Welcome to Zisodel TV. Kindly subscribe, share, and like for latest updates and news. Eyin ti BBC News Yoruba ilu Akure la wa nile alagba Fasoranti nibi ti oludije sipo are labe ase agbe oselu APC lorilede yi Asiwaju Bola me Tinubu ti won ti wa de awon adari egbe afenifere lalejo nilu Akure Asiwaju Tinubu ohun awon ni lara awon adari egbe afenifere ni won kika abo yi Basharun Sainde Arugbofa ni won ko awon adari egbe oselu ni won ka awon adari egbe afenifere mi soti ti won wa ki Asiwaju Bola Tinubu kaabo ninu oko saju ki won to de ni awon adari egbe afenifere ni won tin se pade ninu ile o si dabi pe ninu ile ti won tin se pade na ni Asiwaju Tinubu ni won fe ko wole lati lo ba won ninu ile ko to di pe won pada jade lati ba gbogbo awon ti en wo yi lati ba won soro ti Asiwaju Tinubu ati awon kan ti won ti wole sinu yara ti awon adari egbe afenifere ti won tin se pade ko to di pe won de na ni eri ti won ti tile pe ohun ti won fe so ni anigbagbo pe yo dale ori ibi ti afenifere ti won fi gboro se atileyin fun Asiwaju Tinubu amọ lara ikede ti awon lara ikede ti awon omo leyin Asiwaju Tinubu ti o je awon olukede fun ipologo won ti won fi lede ni wipe won n bo nilu Akure lati se afihan iwe apinleko ti won se lori bi won se fe dari isejoba ti awon ba wole iwe yi ni o nu ni o ni oju ewe 80 ti won si ni iwe yi ni won fe so ohun ti o wa ninu re fun gbogbo awon ti won wa ninu ile ti o je awon adari egbe afenifere lojuna ati ri ki won ri idi ti won yo fi se atileyin fun Asiwaju Bola Tinubu opo awon adari egbe oselu APC jake jado ile Yoruba na ni won wa nibi lati ekan ti won ti nde lara won na ni awon ti en wo yi ti je Eje ki ta wo awon oruko lara awon ekan ti o wa nbi ti won yo pada wa joko si ori aga ni kete ti won ba kuro nbi Thank you.
Okay, yeah, sorry. Baba bi si akande awon na ni won jade but lati wa joko yi bakana ni oloye olufalaye ti won fi igba kan ri je akowe ijoba apako ile yi awon na ni won sese bi ti won na fe joko Oloye Olufalaye ati Oloye Isi Akande awon mejeje ni ehun o ti won bara won so kawoju die lara awon ekan ti won tun wa nbi ko to di pe a danu duro na ta fi wo ohun ti won o pada se leyin ti Asiwaju Tinubu ti won ba jade lati inu ile ti won tin ba baba Ruben Fasoranti soro lekan si ikanni BBC News Yoruba na ni Esiwa ile alagba Ruben Fasoranti na lati wa nilu Akure nibi ti Asiwaju Bola Ahmed Tinubu ti won ti de won lalejo lati fi intin be ninu iwe apinleko oloju ewe 80 ti won ko nipa bi won yo se dari isejoba orile de Nigeria ti won ba le jawe olubori ti won fe fi to awon agba egbe afeni feri leti ikani BBC News Yoruba na la se wa nibi ni kopẹ a danu duro ta fi duro di igba ti won ba jade lati ipade ita kankan ti won se ninu ile ka tun to ma fi pada to yin leti ohun ti o ba tun sele nibi